odo iyemala ko ila npe ni iyemala ti a so pe eniyan ti o je iyawo ireku omi ni ohun ni a so wi pe o di odo ki oko eto bi lati oko ode to so fa awon omo pe ki won ma ronu ti won ba fe lo si ile oko ohun a se gege bi iya nkan ti won ba need ohun a se fun won ohun lo je pe ti awon omo ba fe lo si ile oko lobirin won ba iya ni ere iyemala a fe lo si ile oko won ko sa so o ko si se ni o ko se gba o gbogbo eso ti won lu bi goal bi kupa oni lowo ba se ri bembe ti awon yawa ma nlo leya ti jo yen ohun lo ori panu yen on ma npe ni bembe ole ohun lo ma gbe wa ti o ma gbe kale a gbe se ti odo ni ibe yen lo kon bi yen se gbo lo je ko ri ben a gbe se ti odo bayi ti le ba mu awon aso awon gidi e ba nu se pa de ko wa lo lo titi kon igba owo titi kon se ni orun titi kon yarin gbogbo nkan to ma fi seso patapata ti o ba wa gbe ti o ba lo tan won a da pada ti o ba wa di ojo keji to ba je pe nkan to ba ma yonda ba wa nu e won a ba itoku nbe ti won ba ni yonda a gbe gbogbo e lo patapata ti won ni ba kokan nbe so iye ma la gege be se so fun wa pe on fun won laso on fun won ni gbogbo nkan to ma lo ni teso fun de baba wa ijo se le so fun wa ni bi to tin ri gbogbo awon nkan to fun won ni e se lutu olorun agbadura gbogbo wa awon tapa awon ligunu e ma binu awon ligunu ko won ni esa sugar nda a pe sanan kan itumo we ti won pa nbe ni pe atewo la bala a o mele to ko so ni okan be yen awon so pe bayi ibi to tin ko wa eh eh sugar gege bi ade ohun to se fa awon omo pe ohun ni je ki ya je ti a ba bi omo ikoko ninu ilu wa won a gbe wa si odo yi wọn fún omi ìṣanra fún nígbà lẹyìn 41 days tí ẹ bá jáde ọmọ akọkọ gbogbo wá sínú odò yìí a fi ṣanra fún a fi sí lẹnu a wá mú nígbà yìí àtijọ tọrọ ni wọn ń lò nígbà wá mú owó coins wọn a fi sínú ẹ wọn a fi ṣanra fún gẹgẹ bí àṣẹ ìlú wa ọmọ tí a bí tó ti yẹ yín gẹgẹ bí omi ìṣẹṣe wọn wá fi wọn pé ọmọ rẹ rè o kó má kú kó má rùn kó dàgbà kó dògbò kó ṣoríire o a dẹ fún abo mi a fọwọ bù báyìí a fi sílẹ̀ nu a fi ṣanra fún ìyá àdẹ́gbé agbẹ́pọ̀n sẹ́yìn.